te ba fariga pe won ni fada so loke lori bi sa ba ere ife wa ide mo se tan lati para mi si ni lorun e ba fi o la ni omo jona ni bo ba jona le tin ni fefe ayan agalu o ayan agalu o ayan agalu mo pe o loni o mo pe an tori oke dejo ayan agalu amuni je won ahun mo ran se loni ni o tori pe ibi an ba ti so ayanu adun ni an so nu nbe un oke dejo o oke dejo o fi ya je ayan o si so ayanu latoni lo gbogbo ntin dunnu le re ni an so nu mu o eni agboju okun le o ani o je ni ata eni agboju okun le o ani o je ni ata ebi ti o bera o e o re ni a fi be han ta foju owo to fe ni owo ani o me ni awon le I got you, you're on your own.